Mo kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa ìtàn àti òwe Yorùbá. Tòní rèé o, mi ò lè dọ̀bálẹ̀ fẹ́ni tí mo jù lọ bí ẹni tábúrò rẹ̀ jọba kọ́ o. Nílẹ̀ Yorùbá, ipò àgbà, ipò àpọ́nlé, ipò ẹ̀yẹ, ipò tó ga jù ní ilẹ̀ Yorùbá òun ni ọba jíjẹ. Ìdí nìyí tẹ́ fi máa ń rí àwọn àkọlé tí à ń fún àwọn ọba. A lè pe olú ibìkan, fún àpẹẹrẹ ní ìsìn olú Ìwó, olú Ìbàdàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí túmọ̀ sí wípé olú ọmọ Ìwó, olú ọmọ Ìbàdàn, ìyẹn ni pé òun ló dàgbà jù, òun ló ní ọlá jù nílẹ̀. Gbogbo wa pa gbogbo ọlá tó wà ní ìlú, àtọlá awo, àtọlá ẹ̀sìn mìíràn, àtọlá kìrìsìtẹ́nì, àtọlá ìsìlámù, àtọlá àjẹ́, àtọlá, òun la gbé ọlá yìí, la gbé ilé lọ́wọ́. Òun ni ọba aládé, òun ni olú, òun ni orí wa. Nítorí náà, oúnjẹ àkọ́kọ́ tí ó ń retí lọ́dọ̀ gbogbo ọmọ aládé, ọmọ kóòtù òjíire, òun ni ìdọ̀bálẹ̀ àti ìkúnlẹ̀ lọ́dọ̀ àwọn obìnrin. Kẹ́nìkan wá sọ wípé àbúrò òun lẹni tó jọba ẹ̀, òun ò lè dọ̀bálẹ̀ fún. Irú ẹni bẹ́ẹ̀, ojú ẹsẹ̀ ni wọ́n sọ fún pé ẹni àbùkù òun ni ọ́. Lóòótọ́ àbúrò rẹ ni lánàá, ṣùgbọ́n lónìí kì í ṣe àbúrò rẹ, kì í sì ṣe ẹ̀gbọ́n rẹ, ó ti di kíni o, ó ti di bàbá rẹ. Torí náà, bí a bá rí ẹni tó ń kọjá ààyè rẹ̀ sí ẹni tó wà ní ipò àṣẹ àti ipò ọlá lọ́nà tí kò tọ́, a sọ wípé mi ò lè dọ̀bálẹ̀ fẹ́ni tí mo jù lọ, kì í ṣe bí tẹni tábúrò rẹ̀ jọba. Ẹni ọmọ rẹ̀ jọba pàápàá, ìrètí ni wípé ó dọ̀bálẹ̀ fún ọmọ rẹ̀. Ló fi jẹ́ pé ní àtijọ́ wọn kì í gba ẹni tó bá ní bàbá láàyè láti dọ̀bálẹ̀, nítorí pé lọ́nà ká tún rí bí èèwọ̀ pé kéèyàn ó dọ̀bálẹ̀, kí bàbá ó dọ̀bálẹ̀ fún ọmọ. Ṣùgbọ́n nígbà tọ́mọ bá ti di bàbá, kò sí tí a rí ṣe sí. Mi ò lè dọ̀bálẹ̀ fẹ́ni tí mo jù lọ, kì í ṣe bí tẹni tí àbúrò rẹ̀ jọba. Fi ọlá fún ẹni tí ọlá ṣe tiẹ̀. Ire o.